Ṣọpẹ́ fàlàwòrà tó dáwọ́ sáyé congratulations Alibaba tí ẹ pé méjì lọ́dọ̀ mi Dékúnlé àbúrò mi ní ẹbí mi ní ọmọ olúmi ṣàní Alibaba. Alibaba dúró tán tọmọ bá dá lọ bàbá ẹ Àdìsá Dékúnlé gbogbo nǹkan láfi fún láfi kẹ Kúnlé Sàbàkà Àdìsá. Àjàwádé ọmọ adé ogun o lẹgbàmọlú ìṣàbí ọmọ àgbègbè kálá tọpẹ náà ti kà mí Àjàwádé. Àjàwádé tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti jọ ń pè wá sí London ló ń sá eléyìí tí ń kọ́kọ́ lọ 2023 ó dà mí sọ́nà London gba Cairo lọ eléyìí tá a tún lọ yìí ó tún lọ Kẹ́ńyà kí ló dé tó ń sá nílùú London ṣọ́nlé ẹni tọpẹ́ náà ti gàgà ìjáwó. Ọjọ́ méjì ló ṣe pàtàkì láyé dáadáa mọ́ ọjọ́ bí ẹni àtọjọ́ kú ẹni. Ọjọ́ tó bí wa ẹni bọ́ọ̀dù òdẹ́lẹ̀ sọ ọjọ́ tó máa kú ẹni bọ́ọ̀dù òdẹ́lẹ̀ sọ bàbá lókè dákun ṣàánú àwa ọjọ́ tó ń bọ̀ táwọn ọmọ dàkún má ṣe jẹ́ òjèwé jẹ́ kádàgbà kádàrúgbó. Ìwọ náà tó bá lówó lọ́wọ́ kó ṣọjọ́ bí o tó rọ́jọ́ bí ṣe pàtàkì ẹlòmí aṣọjọ́ bí bí ẹni ṣọ̀fọ̀ lágbólé ó ti gbàgbé pọ́jọ́ ibi nìkan ló lè ṣe fúnra ẹ̀ tayọ̀bá ẹ̀ yọ̀bá ẹ̀ jó tó máa fi dúpẹ́ fọlọ́hún ọ̀gá ogun ẹlòmí Kúnlé Sàbàkà Greenlight ló tàn yí o. Kúnlé Sàbàkà Greenlight ló tàn yí o. Ó ti tàn dẹ́ndù lọ́dọ̀ Kúnlé Sàbàkà oṣù ọlọ́wọ́. Ó bá tàn dá Amẹ́ríkà Kúnlé Sàmọ́bí láìpẹ́. Kó má tàn dá Amẹ́ríkà o. Alibaba ó má tàn dá Amẹ́ríkà Kúnlé Sàbàkà láìpẹ́. Títí Ṣókárì gbogbo yìíró kọ́ńtì ká máa tẹ̀lé sí Kúnlé. Ó tún rà lánàá kan o olùgbàyè Wàsíù bàbá Rìyá náà ló rán ọkọ̀ Yétúndé mi ayé sì máa ń ṣe wá. Ọ̀gá Ṣínédù kọ̀ǹpútà ọ̀gá tìṣe tó ń mú lónìí rí àìta tí mẹ́wàá fọ̀nà ń mú. Mọ́kànà àlìyá mọ́kànà àlìyá. Alẹ́mi ní Sàbàkà mú. Ọlọ́run làwọn agbójúlé. Lọ́jà kọ̀rọ̀ wa gúnrégé. Lálẹ́ ìlọ́gbọ́n kọ́gbọ́n. Tẹ̀jọ́ káàdì sàsáríkà. Dékúnlé àdúró tọ́lọ́hùn ló fi jẹ́ ipé àwọn àwọn jókòó ọmọdé dúró. Alibaba gbogbo wa kì í Dékúnlé. Gbogbo máníjà tó dá Kúnlé Sàbàkà ló ń kí ẹ. Gbogbo olórin pátápátá lọ́dúró ti yẹ Alibaba. Oṣọdún tó kọjá lọ Dékúnlé. Àjọṣe ní Àdìsá ní ìmọ̀ fi ọmọ Dékúnlé. Oríire tó ní kò ṣe lọ́kọ́ sọ̀rọ̀ bí. Náà ṣe ń sọ fún ẹ pé kò má sùn gbàgbé o. Kúnlé gbé nígbà ara lẹ́ẹ̀ka fúnra sí.
orun tó bẹ́ẹ̀ níta ó sì gbé ṣàwòrán ọ̀rẹ́ o. Tọ́pẹ́ náà ti kájà o lóní jẹ́ kínú rẹ̀ dùn o kẹ́nu rẹ̀ dùn kó lẹ́mí ìbá fún pọ́lọ́hún tó ṣe fún ọ. Pọ́lọ́hún tó ṣe fún wọn ó bọ̀ wá ṣe tiẹ̀. Béèyàn bá ṣe ń rẹ́nu mi ò bá jẹ́ rí. Wo béèyàn bá ṣe dáadáa nù mi ò bá jẹ́ rí. Òun láyé mọ́mọ́ mi tó fi sọ̀rọ̀ mi. Ìwà kẹ́ni máa di ọlọ́run máa jẹ ìwọ mi o. Jẹ́jẹ́ ẹ̀bọ́ mi sámọ̀ fẹ̀dí sọ. Ẹ ṣe dáadáa. Ìṣe. Ọmọ lásán yóò lè tí tó fi gbọ́. Ọmọdé kunlé májọmọ kò rárá. Ilé ayé ó sì níbi tó àyànmọ́. Ìrè tara yé sọ́mà ti àtọ́gọ́. Wọ́n máa jẹ́ mi máa yé òun lè rí i. Àwa ògbà náà wọn kọ́ máa bá fà wá pa. Ló jẹ́ tẹpá mọ́ṣẹ́ mi kò sí rí. Àwọn ọmọ ògbóró náà wọn ò jọ mọ́ o. Èyí tó ní sẹ́ẹ̀ nínú wọn ò jọ mọ́ o. Wọ́n láyé la fẹ́ jẹ́ àwùjọ wa. Àjàó yọrí ìjọ pẹ̀lú. Yọrí ìjọ pẹ̀lú. Yọrí ìjọ pẹ̀lú. Pariwo yọrí ìjọ pẹ̀lú. Àjàó ráyìn tó pẹ̀lú àti ọ̀rọ̀ pé kò ní dà. ìbábọ́lá. Ọlọ́run ní kò sí yẹn. Kò sí yẹn kò sọ̀rọ̀. Ó ní láti abọ́láyé. Ìrọ̀lọ́kọ̀ tún ni. Ó ṣe tinú kẹjà. Àrò òwe tì. Ìyàdékulé. Òní wálẹ̀ o. Ìyàdékulé. Òkè lẹ́yẹ̀ fò. Òní wálẹ̀ o. Tinú kẹjà ọmọ màrí ẹni bẹ́ẹ̀. Elelele gòdògòdò akérèlé. Òní wálẹ̀ o. Èèyàn ti wá dà o. Elelele o. Olùgbàyè mo mọ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n fi. Lónìí mo mọ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n fi. Tó jẹ́ pé níbikíbi sàbẹ̀ká tó jẹ́ nílùú London sàbẹ̀ká àti wọ́n ní sàbẹ̀ká tó kọrin gbòdò. Àwọn tó gbọ́ mi ti pẹ́ wọ́n mọ̀ mi. Pélére lánìí kò kí kọ̀ṣà. Àgbo ńláńlá náà ti máa ń bèrè. Òde ńláńlá náà ti máa ń bèrè. Ọlọ́run máa bá káwọn tó ń kẹ́mi máa bá fọwọ́ tó fún mi. Wòlíwòlí máa bá bá. Ìsìnjàmbá àràbíàdé. Wáwò wáyì. Ó dá sọ bẹ́ẹ̀ àwa ò ní ṣe ohun tí ó dá pẹ̀lú yín. A ṣe bàjẹ́. Wọ́n ṣe bí àwọn làwọn wí. A ṣe bàjẹ́. Wọ́n ṣe bí àwọn làwọn sọ. Tinú tó bá wá ṣe ohun tí ó dá pẹ̀lú wa. Bàbá dúdú. Kò sóhun tá a ṣe. Àwọn ní kọ́bọ̀ lọ́hùn mi ṣe dájọ́. Èèyàn tó lógo tẹ́lẹ̀ tó mọ́ lógo rìn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà lè sọ ìmọ̀ ìjẹ́ èèyàn náà lè ṣe. Fílẹ̀ ọ̀rọ̀ wa ló sọ ọ́ di ìrẹsì. Ọ̀rọ̀ wa náà ni ó padà tí wọ́n bá. Ẹ máa dá kọjọkọjọkọjọkọjọ. Ẹni ọ̀rẹ́ ẹ̀dá máa fi ṣèbínú. Ó máa fi ṣèbínú. Ẹni abínibí máa ń dání o. Ìsì Lòkó ọ̀pá. ní kò kí ń dàgbà ọmọ gbẹ̀rì jẹ́. Ẹnì kan ò lè ṣe ìbàjẹ́ ní lẹ́yìn ẹni. Ó dà sọ bẹ́ẹ̀ ọpẹ́ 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 ọpẹ́. Ọpẹ́. Ó ṣe. Oṣé. Kí ni ohun tó jọ pẹ́lẹ̀ o? Ọpẹ́. Ohun tó jọ pẹ́lẹ̀ o. Ọpẹ́. Gbogbo jíjọ mímọ́ o. Ọpẹ́. Àti gbogbo jíjẹ mímu o. Ọpẹ́. Kàkà gbójú mórí ẹ̀ o. Ọpẹ́. Ó dà tèmi tọpẹ́. Tèmi tọpẹ́. Ó tọpẹ́ lọ́dọ̀ lọ. Tọpẹ́ náà ti dà o. Ajá ìhòòrà yòó. Ìyọ̀dókòlè. Olùgbàyè tó jẹ́ wá sí i. Lónìí kíkún má pa wá sí i fún mi. Kárùn má ṣe wá sí i fún wa. Kíkún má gbé wá sí i. Ìgbó àlùkò SARS. Mo rí ọ níbẹ̀ yìí ṣùgbọ́n. Àtìkù ta ni mo rí? Fẹ́mi Olóhùn ọmọ bàbá lẹ́jìgbò. Fẹ́mi Olóhùn. Ó ṣe àlùkò SARS ó ṣe. Ìyàn ti tọ́pẹ́ náà ti gàgà o. Ọmọ já àlùkò. Tọ́dẹ̀ bá rògbò tọ́dẹ̀ bá gbẹ̀rọ. Tó bá ro ṣẹ̀rò yàtọ̀ ní kúnyàn jẹ́. Tọ́dẹ̀ bá rògbò tọ́dẹ̀ bá gbẹ̀rọ. Tó bá ro ṣẹ̀rò yàtọ̀ ní kúnyàn jẹ́. Ó ti jìyà lọ́pọ̀lọpọ̀ gbòòtóló. Ṣé ló jìyà lọ́pọ̀lọpọ̀ gbòòtóló? Òbá má ro ṣẹ̀rò yà. Ṣẹ́yìn ọmọ Pàláhùsà ti ló máa ń sọ̀rọ̀ sórí. Orí tó ṣe fún tọ́tù. Èyí tó ṣe fún tòsí. Ìtòsí ìwòyà náà gbogbo SARS
fún láṣọ kò lè sí ládàá níbẹ̀ mọ́. lónìí tó sọ̀rọ̀ èmi ní kí plakẹ́jì kò lè sábà ká. àrí bàbá. èmi ní kí plakẹ́jì kò lè sábà ká. alájẹ yìí ṣe jábá ṣòkòrò kúnlé níbo làwọn yìí ó rí àná. lóko ọ̀pá. kólé níbo làwọn yìí ó rí àná. olùgbà yìí wá sí o. ọ̀nà ọkọ̀ yìí tún dé. ó ní ká tó kó palẹ̀ mọ́ o. ìyẹn ti ìsìnjàmbá ìsìnjàmbá ọ̀làbí o. olùgbà yìí wá sí o. ìyọkúnlé sábà mi o. ọmọ kẹ̀kẹ́ ní kẹ̀kẹ́ aláwọ̀ lékeleke ìyá aláwọ̀. ìyọkúnlé kúnlé sábà mi o. ìyá aláwọ̀. olùgbà yìí wé sọmọdé ṣe. ìyá aláwọ̀. olùgbà yìí wé sọmọdé ṣe. ìyá aláwọ̀. èèyàn tó lè gbé tẹ́lẹ̀ tó ń bó lóforì ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà lè sọ ìbàjẹ́ èèyàn náà lè ṣe fi wọ́n lẹ̀ ọ̀rọ̀ wa ló sọ ọ́ ní gbèsè ọ̀rọ̀ wa náà ní ó padà tí wọ́n bá ẹ máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ báyìí. ó ta fa sóòkè oyin ló borí ìyá ò tiẹ̀ gbọ́ yí pé bàbá yóò rí ẹ tọrọ rí ẹ ó mà ṣe é gbogbo ṣìkàṣìkà yóò jẹ ìsàníyà àfìdí. tọ́pẹ́ ò ìyanre la fi jù ìwà yàtọ̀ sí tiwọn ọ̀làpọ̀ ló dọ́kọ̀ọ̀kọ̀. ìyanre la fi jù èèyàn bí ọlọ́run nìkan ni kò sóhun ta lè fi wé ẹ̀sán àpò irú ewé ni wọ́n fẹ́. èèyàn ti yé wá náà. ìyanre la fi jù èèyàn èèyàn bí la fi jù alábí ó ọlọ́run nìkan ni kò sóhun ta lè fi wé. ẹ̀sán irú èèyàn ni wọ́n fẹ́ jẹ́ náà. ó yọrí jọpẹ́ lọ. yọrí jọpẹ́ lọ. yọrí jọpẹ́ lọ. pariwo yọrí jọpẹ́ lọ. pariwo yọrí jọpẹ́ lọ. yọrí jọpẹ́ lọ. ọlọ́run ni kò sí. olùkọ́ dàgbére lè. òní wálé. ìsìnjàmbá alábí adé. bàbá dúdú lẹ́rí. alábí ó ṣe máa fó mórí ẹni náà yóò ṣe gan. ọmọ Fẹ́mi Olóhùn ọmọ bàbá èjìgbò. ìyá di sámi wọn mi dégúnlé. tún sọ bẹ́ẹ̀ olórí mi jọ̀ọ́ bá mi ṣe tètè bá mi ṣe tèmi lákòókò. Tinúkà sọ bẹ́ẹ̀ mo ti dúró dé bùkún olú ìbùkún ọlọ́run ìbùkún Tinúkà ọmọ ẹ̀dá ẹ̀ máa rẹ̀ dá mi olólówó kìsọ̀ ọba ló wà ọba ló Tinúkà ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọmọ làwọn kún ló sàánù Tinúkà mo rí àríwá òdúró Tinúkà o mo rí àríwá òdúró Tinúkà Ìkẹjà èèyàn ní ogúnlé èèyàn sábàyà oṣù Tinúkà ó dáná Tinúkà sọ bẹ́ẹ̀ kò ní dá fáwọn tó rò ẹ́ pé ṣe Tinúkà Ìkẹjà ẹkùn palẹ̀mọ́ ẹ mọ̀ aláwọ̀ alága ń bọ̀ níbí inú rí àníbí ó máa lé gan ríà alẹ́mi ní sábà ìkàmúmú. ogun owó ẹ̀yẹ. ọlọ́run làwọn agbójúlé. lọ́jà kan rẹ̀ wá gúnrégé. olùgbàyè àtúnkù balẹ̀ mọ́ o ọjọ́ bí tó ṣùpá sáyidì ìyá ọmọ ńlá ọjọ́ bí tó ṣùpá dé sáyidì mi àtúmọ̀ àṣẹ nínú bí àtúmọ̀ akọrin fóṣùpá o tòró gà tọ́pẹ́ náà ká ní ajá o ọmọ ọlọ́mọ náà rè ọmọ ọlọ́mọ láàrin èrò òròmọdìyẹ láàrin àṣà onílòyè ọmọ òye bá mi àtàwọn ìdá rẹ̀tẹ́lì ìdílé tọmọ. àtúmọ̀ akọrin fojú pa Kudiratu ṣe ń gbọ́ lọ́jọ́ yẹn mọ́mí adádi bàbá shoes music. ọmọ wa sọ pé Òṣùpá máa ní ẹ̀rọ o
ó ti mìlú títí alóbá nàìjíríà. Gòdògòdò. Onídà bẹ́ni tó wá rí ẹbí. àlè bàbá o àlè ọmọ ọlọ́jọ́ mi o ọmọ tọpẹ dọ́tà mi tọpẹ mi àjà o ṣe ìkọ́ni mi ọmọ mu ṣe orí ìjìnlá mi ìjà tọpẹ. ó ní ó ṣe tọpẹ náà ti ta ó ṣe dáadáa ọ̀gá tó dání. Kí ló wá dé tẹ̀yìn ó lè ṣe tẹ̀yìn màmá jù orí Mr. Mummy yóò dá lára gan tọ̀tọ̀kọ̀ ó ló lè sẹ́ǹsì o. Oní mẹ́tọ̀dù orí Mr. Mummy yóò dá lára gan tẹ̀gànkọ́ ọmọ ń ta ló tó tó bá yọkẹ́ lọ́mọ kó wá lé mọ́. Olùgbà ètò bá wá jẹ́ bẹ́ẹ̀ ni ó ẹ̀yin olólùfẹ́ àwa. Music my body ló jẹ́ kí àmọ́ bẹ̀rẹ̀ sí o. Lọ́dọ̀ mẹ́rin sẹ́ǹsì o, ó ní mẹ́tọ̀dù, orí Mr. Mummy yóò dá lára gan. Ẹ̀gọ́kọ́. Ó lẹ́ka díjú ṣe bí ẹni ti kú. Kódà ọmọ èèyàn burú Jésù. Káwọn ẹni Jésù mú ni. Kábùrìbùrì ká fẹsẹ̀ kó. Káwọn ẹni tó ṣe ní pẹ̀lẹ́. Ó lè sábà ìka inú kan láwa lò jẹjẹ. Oríṣiríṣi aṣọ lẹ̀ dáwọ́ sọ̀rọ̀. Oríṣiríṣi àrùn làṣà ń bọ̀ mọ́lẹ̀. Iná ṣe gbé sórí ara mi. Gòdògòdò tẹ̀wọ̀n pàwọ̀ fẹ́lẹ́ kòdú. Àmì kọ́lọ́ òun aṣọ gbogbo wa. Fáṣọlá Ọmọ ẹ̀dá burú ọ̀dà. Tẹ̀wìlà Ara làwọn ṣàdìwò yé. Tó fi jẹ́ kẹ́ni kan mọ́nú. Olùgbà ẹ̀ ó ṣàdúpẹ́ eléyìí tó ṣe yìí. Tọ́pẹ́ náà ti kà ó ti sọ bẹ́ẹ̀ ó ló ṣe dáadáa. ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. Dáadáa nínú ayé. Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. ó ṣe dáadáa. ṣe dáadáa. ṣe dáadáa. Ọkọ̀ yóò tún dé alájì ṣe dáadáa. ó ṣe dáadáa. Ọlásọ́fíà ṣe dáadáa. ṣe dáadáa. ṣe dáadáa. Àní bàbá ọmọ ìyá ọ̀gbẹ́ni ọ̀gá ọ ti gbé fún ọ̀gá ti dé èèyàn mìíràn àní bàbá ọmọ Adékúnlé ó ṣe dáadáa ní tó bá ṣe dáadáa ewèrò ewèrò àní bàbá eléyìí tó bá máa dọdún tó bọ̀ láṣọ lọ́hùn tó ṣe ń ṣe nínú ìjà ọmọ Adékúnlé tọpọlọ ti là á gbé ara ìwò lọ sí London lọ sí Canada ó wọ ọlọ́run ọmọdé kúlé. ọlọ́pọ̀tàn alágbó tóun lè yan yín gòdògòdò bá kérélé. orí àlàbí adéhùn alájẹ yìí sáwìrín dàgbọ́n náà. èsè aláwìn dọ́pẹ̀ wọ̀. Alibaba congratulations Alibaba. èsè ó máa kú oríire tọjọ́ bí o. èsè ìyọ̀tà dé sami mọ́ fi dégbélé. ọmọ àwa làwa ń pè é dèkéde máa pè wá torí iṣẹ́ yìí. àròwẹ́tì ọmọ àwa làwa ń pè é dèkéde máa pè wá torí iṣẹ́ yìí. tọpẹ́ náà ti tàwọn ọba máa bàṣà yìí jẹ́ àwọn ọ̀tọ̀. Àdínkù tipẹ́tipẹ́ ló ti ń gbọ́ sàbáìkà lọ́tà èkéré. yóò bàjẹ́ péré. Ọmọ májò àti gòmè. Ọmọ tí sàfà ṣe gòmè. èsè Ọmọ alájì ta fà ṣe gòmè. Mo màmá jẹ́ tó. èsè Àròwé tì ó ní àkíyà. Ọmọ tọ̀gà ọmọ àlàbí Fàṣíwá tó jẹ́ jíbá. èké Ọmọ tọlọpẹ olóore àyíkọ́kọ̀ làwọn. Fáṣọlá alábùkọ. Torí bí táyì ó ṣe Alibaba àròwé tí gbogbo yẹn ṣe oníṣọ bẹ́ẹ̀ tọpọlọtíkà àgbo tó ta ni wọ́n tó ta tó. ìyá lọ máa gbára wà ní o àgùntàn tí ó bá yẹ Fáṣọlá inú ẹ̀ ayọ̀ wáríwò ẹ̀jẹ̀ àpọ̀ nílẹ̀. mọ̀nàmọ́ná ló kí dàlẹ́ dẹ́rù bá
onímọ̀ òkè àfẹjọ́ onígbò rárá. tó bá jẹ́ tí kàkọrin. alẹ́ mi ní sábà ẹ̀ka mú fún ọlọ́run làwọn agbójúlé lọ́jà kọ̀rọ̀ mi dúró gé. dẹ́kunlé àdúró tọ́lọ́hùn ló fi jẹ́ gé.